BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pacesetters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ kúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni. Ní agbára Ọlọ́run ọba àti súnsún àti kan ògiri, ní agbára Olódùmarè àti súnsún àti kan ògiri, ní agbára Ọlọ́run ìyà ó ti dópin láàrin Yorùbá, ọmọ Yorùbá kankan ní agbára Olódùmarè àtúní jìyà mọ́ gbàgbé òkè. Májúmọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ọjọ́ ìbànújẹ́ lòun fẹ́ máa gbé kó wá fún Yorùbá, gbogbo wọn pátápátá ni wọ́n sì máa kábàámọ̀ tó bá yá. Ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé ní agbára Ọlọ́run Olódùmarè gbàgbé òkè. Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Ọlọ́tẹ̀ ò tí ì kàn ní ìsìn pé Yorùbá ò tún jẹ́ ṣẹrú, a ò ṣetán láti ṣẹrú, a ò ṣetán láti dọ̀bálẹ̀ fún Fúlàní, nítorí ẹ̀ la ṣe ń gbóhùn sókè. Ó di dandan kí gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ Yorùbá ká dìde báyìí, ká dìde bí ológun. Ó yá, ẹ jẹ́ á dìde. Bẹ́ẹ̀ ni ò ní ní dúró, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ
dúró gbọ̀nyìn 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 àtùpà tó ní gbọ̀nyìn o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá ti sùn ó di dandan kí ọmọ Yorùbá ká fojú rí ayọ̀ ká fetí gbọ́ ayọ̀ káyọ̀ sì jẹ́ tiwa pẹ̀lú ògo Olódùmarè ayọ̀ fẹ́ẹ̀ jẹ́ tiwa náà ohun tá à ń béèrè fún ó ṣetán láti tó wa lọ́wọ́ báyìí pẹ̀lú ògo Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá mò ń bọ̀ fáínálì. Olúwa ó pè yín. Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo dúpẹ́ lágbára Ọlọ́run ọba ọjọ́ ayọ̀ súnmọ́lé fún wa a sì fojú ara wa rí ọjọ́ ayọ̀ a fi ọwọ́ ara wa gba ọjọ́ ayọ̀ a tún wá fi ìgbésí ayé wa gbádùn ọjọ́ ayọ̀ tó fẹ́ẹ̀ dé tán fún Yorùbá. Mo kí lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin mo kí ọ̀tọ̀kùlú mo kí ojúlùmọ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ayé gbogbo ojú tó ń wò mí gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ètò bàbá gbàgede ìmọ̀ pàápàá jùlọ Yorùbá Nation Now ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí tó jẹ́ gbogbo yín náà lẹ́ ń bá mi wò ń gbogbo ìgbà gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bákan náà nípa ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ tó nífẹ̀ẹ́ sí pàápàá ẹ̀yin tó jẹ́ pé kẹ́yìn wá kẹ́ ẹ wá ṣẹlẹ́yà kẹ́ ẹ wá kan tó ń yìn sínú kọ́mẹ́ǹtì ni ọwọ́ ọpẹ́ tí ẹ̀ rí mi ẹ mọ́ mi lójú mo dúpẹ́ mo kí ẹ̀yin náà Yorùbá ní ká kí ẹni tó rí ni tó mọ́ ni lójú ṣé bẹ́ẹ̀ èèyàn kan ni kò tiẹ̀ mọ̀ pé a wà níbì kankan ẹ̀yin náà ọwọ́ ọpẹ́ tí ẹ mọ̀ pé tòkan wà tí bàbá gbàgede ìmọ̀ ń ṣe tó jẹ́ Yorùbá Nation Now mo dúpẹ́ lọ́wọ́ ti yín náà ní tó dá mi lójú ni pé ńjọ́kan ẹ yí ọkàn yín padà ẹ̀yin náà padà dọ̀rẹ́ mi ẹ má jẹ́ sọ léyà kí n má sọ dìlé pẹ́ lónìí bí mo ti máa ń sọ tí mo máa fi ń bẹ̀rẹ̀ mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi òun lọ́ba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo ọba tó pa kúkúrú tó pa kúngùn ọba tó ṣílẹ̀kùn ọjọ́ èní tó bá wù ú á sọ òru dọ̀sán tó bá wù ú á sọ̀dán dòru ó lóun ni ọba tí máa sọ òru dọ̀sán òun ní máa ń fa òru yọ láàrin ọ̀sán tí máa ń yọ ọ̀sán jáde láàrin òru ó lóun lòun máa ń fa òkú yọ láàrin alààyè òun lòun sì máa ń fa alààyè yọ láàrin òkú ọlọ́nìkúlélá mọ̀mọ́líkà lìmúlìkì tó tíkì lìmúlíkà mọ̀ntẹ̀ṣà wàtànízù múlíkà mi mọ̀ntẹ̀ṣà wàtòkìsù mọ̀ntẹ̀ṣà bíyádìkà lè khairu innaka ala kulli shay'in qadir kéyìn ò máa jẹ́ títàwá tá a fẹ́ lọ kí jímọ̀ lónìí ẹ̀rí pọ́rọ̀ oníkéwú ló bá dé tó bá ti ń gùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báwo máa jù sí ni ẹ̀kú ní bínú tó Ọlọ́run lọ́ba tí mo dúpẹ́ fún ó ló fún mi jíjẹ ló fún mi ní mímu ló fún mi lójú ó fún mi létí ó ní máa gbọ́ kí n máa rí kí n máa sọ kó máa dùn mẹ́yìn èyí àìwá ní dùn mọ́ létí yín Elédùmarè má gbé bá mi àìní fi etí tiyín náà gbọ́rọ̀ mọ́ Ọlọ́run má gbé bá yín àìní lè fi ojú yín ríran mọ́ Ọlọ́run ò ní fi ṣàdánwò fún yín láéláé àtèmi náà o àbí yẹn dà èmi ṣàmì o lónìí mi ò ní jẹ́ kí n tí a fẹ́ ṣe pẹ́ jù torí pé inú run mi bí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí ó sì ń gbé mi lọ́kàn ń sọ fún mi pé sọmí ọ̀rọ̀ kan ló bí mi nínú tí mo rí lónìí tínú mi sì bàjẹ́ gidi ṣùgbọ́n kí n tó lọ ẹ wo bí tí wọ́n fi subscribe sí bí tí wọ́n kọ sí ní ẹ bá wa tẹ̀ fẹ́yìn tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ bákan náà ni pé ibi tí wọ́n fi ààyè aago sí ní àmì aago tẹ́ rí yẹn tẹ́ bá ti tẹ̀ á gbé option kan wá àwọn tó gbé wá yẹn sáwo ibi tí wọ́n kọ all sí all ẹ̀sà tẹ̀yẹn náà ìtumọ̀ tẹ́ẹ̀tẹ̀ ni pé gbogbo ìgbà tí ètò bá ti ń wáyé láti inú ṣánẹ́ẹ̀lì yìí o mo fẹ́ máa rí alamí ẹ̀kẹ́ máa gbé wá fún mi
ìtumọ̀ all tẹ̀tẹ̀ nìyẹn, ìtumọ̀ subscribe dẹ̀ sì tẹ̀ nìyẹn. Mo nífẹ̀ẹ́ Bàbá Gbàgede BGI TV Bàbá Gbàgede mọ̀, ìtumọ̀ subscribe nìyẹn. Ọ̀fẹ́ ni kò gbà kọ́bọ̀ ní ọwọ́ yín. Ó yá, ẹ jẹ́ ká gbé agbada tòní kaná, ẹ jẹ́ á jọ sí oúnjẹ tòní. Ó dá mi lójú pé ó jẹ́ aládùn ni. Ẹ sì jẹ́ á jọ gbé ọkọ̀ tòní sí ojú agbami. Èbúté ayọ̀ náà lájà sí lágbára Olódùmarè. Ọmọ Yorùbá yoyoyo bí iyán alẹ́. Mo gbọ́ àtẹ̀jíṣẹ́ kan lónìí tí a mọ̀ sí voice note tàbí ká sọ pé audio. Ó bà mí nínú jẹ́ gan-an, ó bà mí nínú jẹ́ gan-an. Kò sì jọ mí lójú nítorí pé tẹ́ ẹ bá rántí bí oṣù kan àbọ̀ sóṣù méjì sẹ́yìn, mo ti gbé nínú ẹ̀wà rí. Lóòótọ́ ni wípé babaláwo wà nínú àwọn tí wọ́n tẹ̀lé àwọn DSS lọ sílé olóyè Sunday Igboho. Lódodo ni babaláwo wà nínú wọn tí ò sí rọ́mbẹ̀. Kódà tẹ́ ẹ bá rántí bí oṣù méjì sẹ́yìn, mo gbé fídíò ẹnìkan wá sí orí ètò nígbà náà tó jẹ́ wípé ó fi ẹnu ara ẹ̀ sọ wípé àwọn wà nínú àwọn gúrùpù, àwọn wà náà tí wọ́n tẹ̀lé àwọn DSS lọ sílé olóyè Sunday Igboho. Mo wá fẹ́ fi yé wa pé ẹnìkan tó kù nínú wọn, tá a bá rántí, a rí pé wọ́n sọ pé obìnrin kan wà nínú wọn tó ń dárúkọ pé lágbájá tàmẹ̀dù, tó tún sọ fún wọn pé olóyè Sunday Igboho wà lókè àjà, ó máa ń di ológbò tí wọ́n fi padà lọ pa gbogbo ológbò. Mo fẹ́ sọ fún wa pé lónìí ẹnìkan nínú wọn pẹ̀lú ọkàn akin ló fi jáde. Bí wọ́n ń kọlù èèyàn kan ní o tí yẹn ń rìkọ́ọ̀dù ohun ẹ̀ tí ò mọ̀ pé ó ń rìkọ́ọ̀dù ohun, tó rọ́ dá mi lójú pé ẹni tó ń bá sọ̀rọ̀, ẹni tó ń sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbóhùn ẹ̀ yìí kò mọ̀ pé wọ́n ń rìkọ́ọ̀dù ohun sílẹ̀. Ó ń béèyàn kan sọ̀rọ̀ ni ló fi tú gbogbo àṣírí báwọn ṣe lọ, n tó ṣẹlẹ̀ táwọn fi lọ, bó lóyè Sunday Igboho ṣe ya aláṣọjù, bó ṣe jẹ́ pé olóyè Igboho fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ invite àwọn wá sílé ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ tó sọnú ẹ̀. Ìyàlẹ́nu tó wá jẹ́ fún mi ni pé ọmọ Yorùbá háúháú ni. N tóun sì tó fi dẹ̀yìn kó lóyè Sunday Igboho ó ní nítorí wípé olóyè sọ pé àfi ká gba Yorùbá nation. Ó lóun wà lẹ́yìn olóyè Sunday Igboho ní gbogbo ìgbà tó ń jà fún Fúlàní. Ó ní ká lórí ẹnìkan ló dúró sí, ó lóun bá má sí nínú àwọn tí wọ́n máa wá balẹ̀ ẹ̀jẹ̀. Ó ní ṣùgbọ́n mi tó ti bá ṣe òun ni kó sọ pé Yorùbá fẹ́ pín. Olóyè Sunday Igboho sì jẹ́ aláṣọjù èèyàn. Ó lóun gan ló sọ mọ́rọ̀ wípé tán bá bí àwọn rí, tán bá bẹ́nikẹ́ni rí kó wá bóun léhun, kó wá àtàkì òun, tán bá pé ó dé wọn ò ní pé padà. Ó ní ibi táwọn ti wá mú níbi tó ti sọ pé tẹ́ bá ṣàǹbọ̀ ẹ má wà lálẹ́. Ó ló sọ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀. Ó ní gbogbo alágbára ayé tẹ́ bá sọ̀rọ̀, ó ní ẹ máa ro tẹ́ bá máa sọ jáde dáadáa. Ó níbi táwọn ti mú nìyẹn wípé àṣẹ táwọn bá lọ lóru, arákùnrin yóò kì í lágbára lóru. Ó nítorí inú ọ̀rọ̀ tó sọ yẹn, ó ló sọ fáwọn pé tẹ́ bá pé lọ ẹ̀ ní pé dé, tẹ́ bá pé wá sọ́dọ̀ òun ẹ̀ ní pé padà, ẹ ṣáà má wà lóru. Ó nídìí rèé tó fi jẹ́ pé òru làwọn wá. Kódà ọmọ Yorùbá háúháú ni, kìí ṣe Fúlàní. Ṣé ẹ rí tí Fúlàní bá gbọ́ Yorùbá, tí Fúlàní bá sọ Yorùbá, kò ní sọ Yorùbá tó yanrantí, tó yánmọ́rán. Ẹ rí èdè aráàlú òkè ní inú Yorùbá Fúlàní. Ẹ tó sọ̀rọ̀ yìí kìí ṣe Fúlàní, babaláwo sì ni. Kí n tó máa sọ̀rọ̀ lé lórí, torí pé mo ní ọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ lọ fetí gbọ́ ntẹ́niyẹn sọ, kí gbogbo wa jọ gbọ́, ká jọ mọ̀ pé Yorùbá
àwa gangan fúnra wa ejò ní Yorùbá tí ò ṣe nù lẹ́nu nù. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ yẹn, mò ń bọ̀. Ijabatullah Farul Ulama òun ló ní ká wá lóru tó wá kẹ́ máa ń fọ́lò ọ̀rọ̀ ẹ̀. Òun ló ní ká wá lóru, kò dẹ̀ mọ̀ wípé ìjọba Ọlọ́run tó ní wà tí ó lá wà tí ó rọ̀súlà wà ó lòlẹ̀ amúrè mi ń kún, ó mọrú agbára tó gbé fún ìjọba ni. Egungun ha rẹ̀ gangan òun la fi bàjá. Ẹ̀mọ́ kò sí bí wọ́n ṣe lè lágbára tó tí nǹkan bá ṣe egungun ha rẹ̀, kò sí bóyá yóò máa kákò ní. Kò yé yín, òun ló ní á wá lóru. Ó ní tá a bá pé 1000 wá, tá a bá wá lóru, tí èèyàn 100 bá pàdánù wa, bóyá a lo ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ká má wá lóru o, láwọn ọgbẹ̀ ẹ̀ ká má wá lóru, òru ẹ̀gbọ́n la máa wá. Ẹ mọ̀ pé kò sí bí Ọlọ́run ṣe ṣàánú Ìgbòho tó, he talk too much. Níbi ọ̀rọ̀ dẹ̀ nìyí náà ti máa mú alágbára. Nítorí pé Yorùbá náà sọ pé a sọ̀rọ̀ a sọ̀bótó. The man call Ìgbòho talk too much. Ó ní àníyàn dáadáa, ṣùgbọ́n kò ní ọ̀rọ̀ dáadáa. Bí wọ́n bá dẹ̀ láníyàn dáadáa, bí ó bá lọ́rọ̀ dáadáa, àìlọ́rọ̀ dáadáa ni yóò bà àníyàn rẹ̀ jẹ́. Nǹkan tó jẹ́ kó fall victim ni ẹ́. She will be a best agitator all over Nigeria. Tí federal government máa báyẹ̀. Àṣé ìgbà tí tóun ló kọ́kọ́ máa ṣerú ẹ̀ ni. Òun kọ́ ló kọ́kọ́ ṣe náà. Ìgbà tí Gani Adams ṣe past government ò fún lówó ni. Wọ́n fún lówó náà. Tó wá gbé ọ̀rọ̀ Fúlàní herdsmen yẹn ló stand on ni. Ṣùgbọ́n ọlá ojú dúdú àti mo gbọ́n tán mo mọ̀ tán, òun ló padà pa Sunday Igboho náà. Tó bá kó dúró lórí ọ̀rọ̀ Yorùbá agitator yẹn ni, kò bá jẹ́ lọ bàjẹ́ federal government ò bá báyìí yẹn ni. Ṣùgbọ́n ó lo pé àwọn kan lọ gbé nǹkan tí ò kọ́ lọ́wọ́ kọ́ lẹ́sẹ̀, wọ́n fẹ́ gba Yorùbá nation. Ṣé tó bá gba Yorùbá nation náà tán yóò jẹ́ gómìnà ni àbí yóò jẹ́ commissioner? Wọ́n ti tì í ní náà, wọ́n tì í. Kò sọ́ni kò síjọba kan tó máa wà lórí oyè tó máa rẹ́nìkan tó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ tó máa fojú rẹ̀ wò. Ọ́fíìsì náà lẹ́yìn náà wà bẹ́ẹ̀ yẹn, tẹ́ ń ṣayé yín ní ààyè yín bẹ́ẹ̀. Kéèyàn kan wá sọ pé òun fẹ́ dojú ìjà kó lódì yín mẹ́ẹ̀. Gbogbo tẹ́yìn náà nílẹ̀ kó jáde láti bàjá. Ìjọba ò sì ṣe bàjá. Ìjọba ò ṣe bàjá o. Òun ò ṣe dúró ọjọ́ tá a wá. A ká mọ́lé náà. Ifá àgbà ìyá rẹ̀ báyìí ló fún wa ní information tá a fi débẹ̀. The man jump fence níjọ́ yẹn náà. Ó fo fence sálọ ni. Ṣé bó ní fracture? When we got him at the Kotonu, tàbí Kotonu báyìí, ẹsẹ̀ ń dùn kò lè dúró sí court. Ó kán lẹ́sẹ̀. Èèyàn Ìgbòho ẹ̀ máa sọ pé lóògùn. Bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ rẹ o, ọmọ Yorùbá, ṣé róhùn tí mo gbọ́ yìí? Mo mọ nǹkan méjì lórí ẹni tó sọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ tí mo mọ̀ lórí ẹni tó sọ̀rọ̀ yìí ni pé àáfàá ni, kì í ṣe babaláwo. Àwọn àáfàá babaláwo yẹn ni. Àwọn àáfàá kan wà tó jálufá ni wọ́n. Ẹ̀yin wò bí àáfàá, wọn a máa fọ Lárúbáwá lẹ́nu. Àmọ́ babaláwo ni wọ́n. Nítorí pé àwọn àti babaláwo wọ́n jọ ń fúnra wọn lóògùn. Babaláwo àfáà lámọrú wọn sí, wọn kì í ṣe àfáà. Irú ẹ̀lẹ́ tó sọ̀rọ̀ yìí, ó dá mi lójú gbangba wípé àfáà lẹ́ tó sọ̀rọ̀ yìí. Nínú ẹlẹ́ẹ̀kejì tí mo mọ̀ nípa ẹ̀ ni pé gbogbo ẹnu ni mo fi sọ pé olóṣèlú ni. Gbogbo ẹnu ni mo fi sọ pé olóṣèlú lẹ́ tó sọ̀rọ̀ yìí. Ó sì ń bá àfá ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ tí ẹgbẹ́ wọn yẹn jẹ́ Ìjábátùláì. Àṣírí tó ga ló tú lénìí. Tá a bá fi ojú bá fi ara balẹ̀, á padà rí mú. Díẹ̀díẹ̀ àṣírí yẹn túbọ̀. Àwọn wo ni wọ́n lọ lé Ìgbòho gangan
láìpẹ́ kó má yà wá lẹ́nu wọ́n sì máa bá débi pé wọ́n á jáde pàwọ́ tá a lọ rèé yàtọ̀ fún DSS. Fídíò tá a wò yìí ó kẹnu ju nǹkan tá a gbọ́ lọ nínú ọ́díò yẹn. Orí mi ń wú bí kí n máa sunkún. Ọ́díò tá a gbọ́ wẹ́rẹ́ yìí ó kó nǹkan tó pọ̀ sínú ju bó ṣe yẹ lọ. Àkọ́kọ́ ni pé kó kọ́kọ́ jẹ́ ẹ̀kọ́ fún oníkálùkù wa wípé èyíkéyìí inú agbára tá a bá ní, èyíkéyìí nínú ipò tá a bá wà, ẹ jẹ́ ká mọ̀ sínú wa ká sì mọ̀ síkùn. Ẹ má finú hàn ẹnikẹ́ni o, ẹ má sì rò pé ẹ ní ààyò kódà nínú ọmọ ìyá. Ẹ̀gbọ́n tọkùnrin yẹn sọ ni ó ní eegun ìhà ẹ̀ làwọn lò fún láti mú. Èyí túmọ̀ sí pé àwọn tí wọ́n ṣiṣẹ́ Ìgbòho, àwọn tí wọ́n súnmọ́ Ìgbòho rí pátá ni. Ẹ̀kan tí mo sọ lónìí sílẹ̀ ẹ̀rí ń gbà táṣìírí bá ṣì máa tú. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ilé Ìgbòho jọ yẹn tí wọ́n plan pẹ̀lú àwọn tí wọ́n wá, àwọn tí wọ́n súnmọ́ Ìgbòho bí pátá tí Ìgbòho rí bí èèyàn làwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Arákùnrin yẹn ní eegun ìhà Ìgbòho làwọn lò fún. Ó lẹ́ni yẹn fún àwọn lọ́wọ́, bóyá ká tó tún bẹ̀ yẹn play kẹ́ ẹ̀ tó tún gbọ́. Ó ní ẹni yẹn fún àwọn lọ́wọ́ lórí Ìgbòho. Ó ní Ìgbòho kò lè rí eegun ìhà ẹ̀ yẹn kó filẹ̀. Arákùnrin bá ń tún bẹ̀ yẹn play mo fẹ́ gbọ́ sí lẹ́ẹ̀kan. ṣé past government ò fún lówó ni? Wọ́n fún lówó náà tàpá ibẹ̀ kọ́ Sunday Igboho náà tó bá kó dúró lórí ọ̀rọ̀ Yorùbá agitator. Ọ́fíìsì náà lẹ́yìn náà wà bẹ́ẹ̀ yẹn tẹ̀ ń ṣayé yín ṣé bá jà. Ifá àgbà ìyá rẹ̀ báyìí ló fún wa ní information tàbí débẹ̀. The man jump fence níjọ́ yẹn náà ó fo fence sálọ ni ṣé bó ní fracture. When we got him at the Kotonu tàbí Kotonu báyìí ẹsẹ̀ ń dùn kò lè dúró sí court. Ó ti tó ń bẹ̀ mo tún fẹ́ lo bẹ̀ yẹn náà kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn tóyìnbó bá sọ pé enemy within bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bíbélì sọ pé Kírísítẹ́nì má ṣàsùn para nítorí pé àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. N tó ṣẹlẹ̀ sí Ìgbòho gangan ni àṣírí tó ga olùdarákùnrin ìtú ó pé tọ̀hún lórí fóònù ni kò mọ̀ pé yẹn ń rìkọ́dù òun lẹ̀. Kódà ẹni tó sọ̀rọ̀ yìí wà pẹ̀lú Ìgbòho ní ìgbà tí a lọ bá ní Bẹ̀nẹ̀ ńgbà yẹn tó ṣẹ̀ṣẹ̀ gbé tọ̀hún wà pẹ̀lú wa ń bẹ̀ ṣùgbọ́n ta la mọ̀ tó jẹ́ Yorùbá ṣébi tá a bára wa rèé. Mo gbọ́ jàtijàti kan tẹ́nìkan sọ láìpẹ́ yìí, mo gbọ́ nínú fídíò kan tẹ́nìkan ṣe tó sàn sọ jáàsì tó bá lẹ́nu. Ẹni Yorùbá ò dá, ẹni Yorùbá ṣe jágbájá kan sọ jákú, gbogbo èèyàn ló ṣépè fún tọ́pátá. Mo ti ráìtì ẹni tó sẹ́ndì fídíò yẹn sí mi pé ìgbéwó ni wọ́n bọ́ ń ṣe gan fún rẹ̀ toró yàtọ̀ sí ọ̀gá. Lónìí wá ṣe bí èèyàn, lọ́la wá ṣe bí Fúlàní, èwo ló ń ṣe gan. Kódà mo ti block onítọ̀hún kó má ẹ̀fà sẹ́ndì fídíò sí mi mọ́. Pìrìsẹ́ńtà lòun náà pera ẹ̀, ọmọ Yorùbá náà dẹ̀ ni, bọ́ mo ti rí wípé traitor ni, ọ̀dàlẹ̀ kan báyìí ni. Yorùbá àfi ká ṣọ́ra gan-an, ibi tá ń lọ jìnnà síbi tá wà yìí. Ẹgbọ́n tọkùnrin yẹn sọ ó ló fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́, ó ní ṣèjọba máa wá wò. Lóòótọ́ ni Quran sọ pé
ẹ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ẹ gbọ́rọ̀ sójíṣẹ́, kẹ́ẹ̀sì bọ̀wọ̀ fún àwọn aláṣẹ. àti ìlà wà tí rọ̀súlù wà wúlò àmì ìrìn tóun kóòtù yẹn lódodo ni. àmọ́ bó ní Ìgbòho ti wá tàpá sáláṣẹ nù tó ṣe yìí. ó ní kí Fúlàní má pa wá mọ́. bá a bá rí i pé ẹ̀ dáhùn ó ló dẹ́ fún wa láyè ká máa lọ. nínú gbogbo nǹkan tí Ìgbòho dẹ̀ ṣe láti bẹ̀rẹ̀ dópin títí tí wọ́n fi lọ destroy ilé ẹ̀ yìí. Ìgbòho never kill anybody and he never attack any government. ìrò pé ó wùwà kan tó fi dìtẹ̀ gbàjọba nù gbogbo wà tó wù. ẹ̀rọ tí Ìgbòho ṣe ẹ wá compare pẹ̀lú tí Gumi ṣe lọ́wọ́lọ́wọ́ sìn, ẹ compare méjèèjì pẹ̀lú nǹkan tí Gumi ṣe àti tí Ìgbòho ṣe sẹ́yìn. lẹ́yìn pé Ìgbòho lọ sọ́dọ̀ àwọn Fúlàní, ó lọ lé Sẹ́ríkì Ìgàngán kúò pé ìròpó tó lọ bòmí tó tún lé ẹnikẹ́ni mọ́. ọ̀wọ́ pé n tó ti ṣe yẹn ó kó ìbẹ̀rù sẹ́mi Fúlàní, wọ́n dẹ̀ súnra kì. bẹ́tí yóò ní kán má pa àwọn èèyàn ní Ìgàngán yẹn mọ́, wọ́n pa Bótò. ẹjọ́ ṣé kó panu mọ́ kó máa wò ní òun ló pe àwọn pé káwọn wá. ọmọ Yorùbá dẹ̀ ni ẹ wo dẹ̀ bá. Ọlọ́run á máa rí ẹjọ́ dá o. ó ní ìhà egun ẹ̀ làwọn lò fún. ṣe bóun ti ṣe tiẹ̀, ìjọba ayé lòun, ọba ọ̀run kọ́ tó ní ìjọba ayé tó tún ní ìjọba ọ̀run papọ̀. ṣó mọ bí tóun máa gbẹ̀yìn sí, òun tó ń fọ́nbù tó sọ̀rọ̀ yẹn, ṣó mọ bí tóun máa gbẹ̀yìn sí. ó ga o. olójọ́ọ̀bù fẹ́ǹsì ni náà ṣèbó ní fracture, ṣèbó ní kinní kan. nígbà tẹ́yìn mọ̀ pé ní agbára ọ̀sán tó ní kẹ́ ẹ wá yẹn, kí ló dé tẹ́ ẹ lọ bá lọ́sàn yẹn? ọ̀sán ló ní kẹ́ ẹ wá, ìwọ náà sọ bẹ́ẹ̀, ó ní tẹ́ bá pé 1000 tẹ́ bá 200 lọ lògùn ọ̀fẹ́ ni. nígbà tẹ́ mọ̀ pé ẹ wá lágbára yẹn, kí ló dé tẹ́ ẹ lọ bá lójú ọ̀sán yẹn gangan? kí ló dé tó jòrú lẹ lọ? ẹ fòwe Yorùbá tó sọ pé ara àjàlé yín wà, ìyẹn lẹ lò. ìyẹn tí ẹ̀kọ́ ìyẹn òkan èmi náà, ìyẹn kọ́ mo fẹ́ sọ. àmọ́ wọ́n pa mùsùlùmí ẹgbẹ́ ẹ o nínú ibi tẹ nínú rédì tẹ rédì yẹn o. kí ló fẹ́ sọ fọ́lọ́run? kódà kó má ṣe mùsùlùmí, kó jẹ́ Christian tàbí babaláwo náà pa, ṣànàbí ní kí wọ́n pa ẹ̀dá pé kó o pẹ̀dá ẹgbẹ́ ẹ láìṣẹ̀. sallallahu alaihi wasallam. àbí bo ló wà nù Kùránì pé kó o pa ẹ̀dá ẹgbẹ́ ẹ kó o gbẹ̀mí ẹnikẹ́ni láìṣẹ̀? ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? ẹ̀ṣẹ̀ wo làáfà tó pa ṣẹ̀? ẹ̀ṣẹ̀ wo ní àdògán tó pa? ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀? gbogbo àwọn ẹ̀mí tẹ́ gbà, gbogbo ológbò tẹ́ pa lọ́nà àìtọ́ nítorí ológbò, Ọlọ́run bínú sẹ́nìkan tó dẹ̀ jẹ́ nire. nítorí ajá, Ọlọ́run yọ́nú sí aṣẹ́wó, Ọlọ́run foríjì ó dẹ̀ fi wọ̀ sálùjọ náà. ṣé mo yẹ ológbò tẹ́ pàjọ́ yẹn? kí lẹ fẹ́ sọ fọ́lọ́run jọ náà tínú tí ẹ wá dùn tó tún fi fọ́ǹbù nígbà tá délé ẹ̀ wọ́n mọ́ tó máa gbẹ̀yìn ẹ̀. Yorùbá ojú gbà mí tì fún yín o. so ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nísìn ni kó sọ pé tí wọ́n bá kọ̀ntínú láti máa pa ìran òun ilẹ̀ Yorùbá, ó dáa kí Yorùbá máa lọ. ṣóun ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ni? ìwọ tó ń sọ pé Gani Adams ṣùgbọ́n náà ṣe bẹ́ẹ̀, ìjọba dẹ̀ fún lówó dẹ̀ panu mọ́. ẹni tó ní nǹkan lọ́mìí ó yàtọ̀ sẹ́ni tó fẹ́ àchífù nǹkan kan lọ́wọ́ ìjọba. Ìgbòho fẹ́ jà fún ran ẹ̀ ni, kò fẹ́ jà fúnra ẹ̀. àgbá Ìgbòho ti lómi nínú tẹ́lẹ̀ síwájú kó tó di pójò bẹ́ẹ̀ sì ní rọ̀. owó ìjọba kọ́ ló need, n tó ń bìjọba léèrè ló need, kì í ṣe owó ìjọba. kì í ṣe ẹni tó jẹ́ pé wọ́n lè easily rà bíi ti Gani Adams tó sọ. onígbà tí wọ́n wá ìjọba wá pe Gani Adams, wọ́n wá fún lówó, wá panu mọ́
kádẹ̀ ní pé Ìgbòho náà kó dúró lórí pé kọ́ má pa kí ló dúró lórí Fúlàní herdsmen nìkan ni wọ́n bá pè wọ́n bá dẹ̀ sẹ́tù ẹ̀ bí gálẹ̀ á wá gbà á. ó wá jẹ́ ó já tọ́ ó dá látẹnujẹ bíi tẹni tó nǹkan lé ṣó dá látẹnujẹ bó sọ fún ẹ pé torí owó lòun ṣe ń jà. ẹ lọ wo lóyìnbó ọmọ Yorùbá pọ̀ bíbá bẹ́ẹ̀ tí wọ́n lè wálé tẹ́rù ń bà wọ́n láti wọ Nàìjíríà. kódà lóyìnbó jùlọ ẹ lọ inú Áfíríkà yìí àìmọye ọmọ Nàìjíríà tó wà kiri Áfíríkà tí wọn ò lè wálé ṣe bẹ́ẹ̀ náà ti gbá ìmọye tó ti wálé tó ti padà mú èyí tí wọ́n pa wọ́n jí gbé ó sọ ránṣọ́n ó yà sá padà sọ́hùn pé láyé òun ojú ẹsẹ̀ tẹ Nàìjíríà yìí mọ́. ẹ̀ṣẹ́ kíkan yẹn máa lọ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ìwọ tí wọ́n fọ́ ń bù nínú ọ́díò tá gbọ́tọ̀ yìí ò láìkí ẹ̀ bẹ́ẹ̀ ò fẹ́ kó máa lọ bẹ́ẹ̀. You are a disgrace to Yorubawood. Mototo. You are a disgrace to Islamic nation. You are a disgrace to Yorubawood. Ìjọ tẹ̀dẹ̀ tí lọ ṣe ń tẹ́ ṣe yẹn ló ti fọwọ́ ara ẹ̀ fa ìbínú Ọlọ́run sórí ara ẹ̀. Ẹ bá ń ṣó fídíò yìí fọkùnrin náà. Mi ò sọ pé káwọn èèyàn share fídíò mi rí lórí YouTube ṣùgbọ́n máa sọ eléyìí. Ẹ bá mi share fídíò yìí débi tẹ́ bá lè share ẹ̀ dé. Débi pé ó lè ṣeé ṣe kí ọmọkùnrin yẹn wo fídíò yẹn. Ẹ wá dọ̀yà hẹ́mi náà lé o ẹ lè wá lé tèmi náà o kẹ́nìkan ní kí lẹ́ṣẹ̀ mi kó sọ pé mo sọ̀rọ̀ sí ẹ bóyá ló mọ̀ pé wà tẹ wù yẹn àfi kó lọ ó tí ẹ̀ sí kò tí pàfi kó lọ tọrọ dáríjì toró ṣe tó tún fọ́ǹbù lé lórí ni inú ẹ tún dùn kó ṣe bẹ́ẹ̀ ó ti tú ẹgbẹ́ ẹwọ náà wájú Ọlọ́run tó ṣe wẹ́rẹ́ yẹn ó ti tú ẹwọ náà Ọlọ́run ó ti tú ẹ jìyà sàré ó ti tó kó ra bínú Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run fún nǹkan tó ṣe ṣé ọmọ yẹn gbàgbéje orí tó ti palẹ́kún fún tẹ́ṣẹ́ yẹn láwọn tí wọn ò ṣẹ̀ tí wọn ò rí wọ́n ṣe báwọn lọ lé Gúmí kẹ́ lọ àrẹ́sì Gúmí ó ṣe tẹ̀lé wọn lọ́bẹ̀ àbẹ́ tí ẹ di ó gbọ́ gbogbo tí Gúmí ń ṣe ó gbọ́ gbogbo tí Gúmí ń dánwò ó tún sì sọ̀kan láìpẹ́ tó jẹ́ pé tó bá jẹ́ Ìgbòho ló sọ wọ́n á ti ní kàn lọ yìnbọn pa Gúmí ní tán bá lè ṣe mistakenly pé àwọn tí wọ́n ń gbé àwọn èèyàn pa àwọn bandits tán bá ṣe mistakenly pé wọ́n terrorist pẹ̀rẹ́ ó láwọn máa destroy Nigeria ni. Can you imagine that? That is threat to life. That is treasonable statement. Nínú òfin tó bá mú òfin máa ṣòfin fún ẹ. That particular statement is treasonable felony. Òfin tó tiẹ̀ gbé pọ̀. Nínú òfin criminal code wọ́n á tún sọ fún ẹ wípé tó bá rí very versatile lawyer á sá fún á tún sọ fún ẹ pé nínú òfin it is called another incitement to mutiny. ọ̀rọ̀ ẹnu tá a lè fi dàlúrú ní tó tún sọ yẹn but nothing happens to him kò sẹ́nibody tó dá sọ̀rọ̀ ẹ̀ ó ṣe gbé ó sọ gbé torí kó jọmọ Fúlàní àwọn ọmọ ìyá tiẹ̀ tó wá jẹ́ Yorùbá ni wọ́n wá ń lé èsì mọ́ Fúlàní láti lọ pa láti lọ destroy ilé wọn ogun náà ti bẹ̀rẹ̀ sí ní gbàbínú Ọlọ́run ò tí mọ̀ ni tọ́lọ́run ò bá ti dé sí ẹ ó ṣe nǹkan lọ́wọ́ ni tó bá máa ráyè ti eré ló máa pè é tọmọtọmọ ní kì í ṣèwọ nìkan inú ẹ wá ń dùn ó tẹ̀ tún sọ ó ní táwọn bá pé wá àwọn ò ní pé lọ ó kù sọ́wọ́ ẹ̀ ẹ̀yin babaláwo àfa àdánùdánù tó inú yín dùn tó ń ṣorí burúkú kiri tínú ẹ̀ ń dùn tẹ́ ń fi Islam bójú tẹ́ ń bẹ̀sìn lórúkọ jẹ́ tẹ́ ń bára yín lórúkọ sẹ́ni tó lè bẹ̀sìn lórúkọ jẹ́ inú ẹ̀ wá ń dùn ó tiẹ̀ tó ṣe ó tún tẹ̀lé dé Bẹ̀nẹ̀ ó tún lọ wò pé wá dé Bẹ̀nẹ̀ ṣe inú ẹ̀ ti wá dùn condition tẹ̀ fi sí ẹ̀ nínú orin tí mo máa ń play orin Ògúndé yẹn wọ́n ní ẹni tẹni tó dé ó sàn ju tẹni títí ẹ̀ ń bọ̀ lọ ṣebí tẹni tó dé la rí tí ìmọ̀ kí ló máa gbẹ̀yìn yín Yorùbá náà dẹ̀ jẹ́rìí sí wọ́n ní tẹni tó kú la rí ẹ̀tẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀ wọ́n tó ó máa ṣe o ṣó mọ tó máa gbẹ̀yìn ẹni ó rẹ̀ o àwa ọmọ Yorùbá I am very sure ọ̀sẹ̀ mo tó tún sọ pé olóṣèlú lẹ́ni tó sọ̀rọ̀ yẹn
kì í ṣe ordinary person. Tí wọn náà bá jẹ́ àyè áfíìsì tẹ́yìn náà wà ẹ̀ tẹ́yìn kan bá fẹ́ gbà lọ́wọ́ yín kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ kìíní kan lẹ́nu ẹ̀. Mò ń bọ̀ ẹ jẹ́ àpolówó. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò. Ọ̀pọ̀ igi ní ń bẹ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. Ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo. Ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà. Kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà. Àní tẹ̀gọ́ ní ẹ̀. Ilé ìwé Calvary ni ẹjẹ́ àgbé fún o. Yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé. Yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá. Yàrá ìkàwé tí ń pe ọmọ wá kà mí. Dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́. Àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò, nursery, primary, girama kékeré, tòun girama àgbà. Ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue, Pipeline, Arepo, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ ilé ka wọn www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trust in God. Ẹ káàbọ̀ padà. N tó ń ṣẹlẹ̀ nílùú kìí ṣe nǹkan tẹ́nìkan máa wá dunnú sí pé mo ti mú àwọn tó ń jà fún ìlú. Ìbànújẹ́ gan ló jẹ́ fún mi nígbà tí mo kọ́kọ́ gbọ́ mí tí ẹ̀ gbọ́ dáadáa mo ṣe gbọ́ dáadáa báyìí ni. Ẹ wá rí ìhà egun ẹ̀ tó ń fọ́ pùpè òun làwọn lò. Ẹ sọ fún ẹni yẹn ẹn tó sin ẹ̀gbọ́n ẹ̀ ní òhò tó mú àbúrò ẹ̀ dání ni. Ó sọ fábúrò pé bí kan ṣe sin òun náà nìyẹn. Èyíkéyìí tó jẹ́ nínú egun Sunday Igboho tó ṣeṣẹ́ yẹn kó fọkàn balẹ̀. Bọ́lọ́run ẹlẹ́san ni abẹ́ ẹ̀mọ́ ni. Ó ń bọ̀ ṣùgbọ́n kò ń yá ni bíbọ̀ ẹ̀ kì í yá ni. Àbọ̀lọ́run kọ́. Ìwọ máa wo tó máa gbẹ̀yẹn ìwọ tó ń pè ní ká egun yẹn tán ní ìwọ ló fún wọn lọ́wọ́ ìwọ ló direct wọn ẹni yẹn tún sọ with confidence. Èmi náà mọ̀ pé setup àgbáríjọ setup ni ló jẹ́ fún Igboho. Èyíkéyìí tó bá wá jẹ́ nínú ẹ̀yin èèyàn tó súnmọ́ ẹ máa fọkàn balẹ̀ nítorí pé Ọlọ́run á fi ọkàn balẹ̀ fún yín ṣéǹjì yóò máa di ẹrù yẹn pé gan ni. Ó máa bá yín di ẹrù yẹn pé gan ni ẹ fọkàn balẹ̀ má wọ̀rí. Ó ń bọ̀ pé kò ní dé yẹn rọ ni wípé ti ṣe pé yẹn ń hùn kò sáṣegbé láyé àṣepamọ́ ló wà. Níjọ́ Ọlọ́run bá máa wá yọ ṣéǹjì yẹn fẹ́ nìkọ̀ọ̀kan báyìí bí eré ni. Àtà tó fi dórí gbogbo DSS tó ṣiṣẹ́ ẹ̀ pàápàá àfi tí ò bá sọ́lọ́run lókè mọ́. Ojú máa wá tì yín o. Àwọn 12 àwọn yẹn ti safe wọ́n ti fi wọ́n lé àbí. Ìgbòho fúnra rẹ̀ lójú yín báyìí lọ́ọ́ ṣe máa filẹ̀ tó máa tún wá padà ṣe ohun rí. Tí Yorùbá fúnra wọn ilẹ̀ Yorùbá máa wá di ilẹ̀ ọlọ́ràá ilẹ̀ tí gbogbo Ọlọ́run tí gbogbo ọmọ Yorùbá máa wá dùn sí. Tá a máa ń gbà tá a máa lójú ayé yín tá a máa gba Yorùbá nation. O lè ní kán wá bẹ́mi náà lé o. Kán wá dọ̀yà ẹ̀mí náà o. Kán ní kínídé kó ní mò ń sọ̀rọ̀ Igboho. Mi lè sọ o lè sọ bẹ́ẹ̀. Tòrá lágbára ní ẹni tó pa ẹ̀mí tí ò lè dá ẹ̀mí ojú tì inú yín wá ń dùn pé ẹ ṣerú nǹkan yẹn ó dẹ̀ tún fi confidence sọ jáde ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ṣó láti wọ àtẹni tó fún yín lọ́wọ́ pé kẹ́ wá ṣe tẹ́ẹ̀jọ ṣe yẹn bí Ọlọ́run inú mi dùn pé Muslim ni ẹ ṣó rántí pé Ọlọ́run sọ pé iná ọ̀rọ̀ bá ká lábẹ́lẹ̀ mẹ́rin sọ́ọ̀dì èmi Ọlọ́run wò yín pẹ̀lú ogbon tẹ́ bá ṣe má wọ̀rí àbọ̀ Ọlọ́run ẹ̀sọ́ kọ́ ó ń bọ̀ má wọ̀rí. Mo wo gbogbo wà tí Igboho wù so fà mí ìríbi tó ti dìtẹ̀ gbàjọba nú ẹ̀ mí ìríbi tó ti tapà sófin ìjọba ju wípé ìjọba fúnra rẹ̀ ò rẹ́dí láti ṣòótọ́ pẹ̀lú aráàlú.
ìjọba fúnra rẹ̀ kò rẹ́dì láti ṣòótọ́ pẹ̀lú aráàlú. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, àwọn èèyàn ò lè wa mọ́tò káàkiri ìlú, àwọn èèyàn ò lè lọ sóko, ẹ̀rù ń bà, pàápàá jùlọ lẹ̀, inú mi dẹ̀ dùn ó ti bọ́ sílùú tiwọn náà. Northerners tó máa sọ pọ́kàn òun balẹ̀ nílùú òun sì kò sí no part of the north táwọn arábí yóò ti fọwọ́ kàn. Ní kí là wá ń bá ká, kí là ń wí? Haúsá Northerners àwọn máa dúró tira wọn kú báyìí ni. The same thing Igbo, àfàwà Yorùbá yìí náà lálábọ̀dì. Èlò náà bá gbé fún ẹ. Olóṣèlú wo ló bá nífẹ̀ẹ́ sí tó bá máa tẹ̀lé, tó wá mú wọn lẹ́yìn, tẹ́ ẹ jọ lọ lé Yorùbá ẹgbẹ́ ẹ, tẹ́ ẹ lọ nígbà wá destroy ilé ẹ̀sìn, ṣó ti wá tán? Ṣó ti tán? Òfò fẹ́sì, nígbà orí tó fò fẹ́sì, kí ló dé tó yìnbọn fún? Kí ló dé tó yìnbọn fún? Ó ní fracture. Ọlọ́run ayọ́nu sí wa, ẹ wò, ẹjá gbẹ́nu kò lórí tiẹ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ ní pé àṣepamọ́ ló wà o, kò sí àṣegbé. Ṣéǹjì igbá tá a sì fi wínkà náà la fi san fún. Gbogbo tó ní kálukú bá ṣe lénìí, ìtọ́nilọ́la ó ń tọ́jú ẹ̀ pamọ́ ni. Èsì lẹ́tà tẹ kọ sọ́lọ́run ń bọ̀ láìpẹ́ wá bá gbogbo yín ní agbára Ọlọ́run. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, èmi kì í búyàn, mi kì í sì ṣépè lórí program mi, àmọ́ máa sọ òdodo, máa sì sọ àsọtẹ́lẹ̀. Kọ́lẹ̀ o, n tó ṣe tó tún fi fọ́ǹbù yẹn wá gba èsì ẹ̀ dáadáa. Lẹ́tà tó kọ́ ó gbé èsì ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àfi tó bá pé irọ́ ni àyà Kùránì tó kóòtì, àyà Kùránì tí èmi náà dẹ̀ fẹ́ kóòtì, àfi tó bá jẹ́rọ́. Ọlọ́run sọ pé nọ̀rọ̀ bá kálábìlì resort, èmi Ọlọ́run sẹ́ gbogbo tẹ́ ń ṣe ni mo ń wò, mo sì ń bọ̀, Ọlọ́run yẹn ń bọ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́n tí mo fẹ́ sọ yìí. Kẹ́ ẹ tó kúrò lọ́hùn, àwọn documentations tó bá yẹ kẹ́ ẹ ṣe o. Torí pé lọ́wọ́lọ́wọ́ yìí, ìyà tí wọ́n fi ń jẹ ẹnikẹ́ni tó bá fẹ́ wọ̀lú ìkìṣe ìyà kékeré. Bàbá Wọlé Ṣóyínká wọ́n ṣàlàyé gbogbo ntójú wọn rí láìpẹ́ yìí níwọ̀nba tí wọ́n travel tán padà bọ̀ láti France. Wọ́n náà ṣe bẹ́ẹ̀ fáwọn lákọ̀ọ́kọ́. Àwọn ní láti wọ plane tí ìbáṣẹ ni tó tán ntójú bàbá yẹn rí kó jẹ́ Rúmi. Tó yẹ pé àwọn máa manage padà Nàìjíríà. Ìkan wá tó sọ pé kí n tó wọ plane padà kí n tó kò possible lálẹ́yìn. Ìdí ènì la máa pàyà lákàtí ó ní máa sọ fún wọn pé ìlú mi lélẹ́yìí. Àfi kémi wọlé omi ìlówó plane mọ́. Bàbá yẹn dé Nàìjíríà, ó náà tún sọ fún òun pé kóun padà, kóun lọ gba dọ́kúmẹ́ǹtì kan wá, òun gbọ́dọ̀ lọ sí pọ́tà Nàìjíríà, òun máa fíìlì kankan online. Ó lóun ní láti tún padà board lọ sí France via Air France. Ó débẹ̀ tán ló bá wá pọ́tà tì náà rí. For 2 days ni wọ́n fi wá pọ́tà Nàìjíríà lórí íńtánẹ́ẹ̀tì ní wọ́n rí. Ó ní sẹ́mọ̀ pẹ̀lú integrity yẹn, pẹ̀lú ipò tó wà yẹn, pẹ̀lú position yẹn. Ó ní gbogbo àwọn staff France Airlines ni wọ́n ń bá wọn check portal. Oníkálùkù wá ń gbé laptop, ẹni mú fóònù, wọ́n ń bá wọn fi check for 2 days. Wọ́n reporter Nàìjíríà. Ntọ́dẹ̀ torí ẹ̀dá padà sọ́hun nìyẹn. Ó ní tó bá apply tán, wọ́n ṣe wá reply òun pé o free láti máa travel bọ̀ nílùú bàbá tó bí, fine torí COVID-19. Ó wá ní pé lẹ́yìn ìjọ́ kejì bí aago 2 ọ̀sán ọjọ́ kejì síjọ́ kẹta táwọn máa jàjàrí nǹkan tó rí lọ́wọ́ kan ráwọn questionnaires kan tó jẹ́ pé kò tiẹ̀ papọ̀ mọ́ COVID-19 rárá. Ó lójú òun hàn ìmọ̀. Mo rò pé ẹ jẹ́ kí n gbé wá kí ẹ̀yin tẹ́ wà lóyìnbó tá a bá rí tó ní àyà tó fẹ́ wá lẹ́nu yín kẹ́ ẹ̀ gbọ́ ọ. Ṣé ẹ mọ̀ pé mo gbé kan wá náà jọ kan tí wọ́n set up tó jẹ́ pé àwọn tó ń dé wọ́n mú wọn pé wọ́n èrò tí ò gbé kókè wọn ló gbé. Ọ̀pẹ̀lọpẹ̀ pé máa kan ti ya fọ́tò gbogbo ẹrù ẹ̀ tó gbé kó lọ́hùn tó kágò nígbà máa fún ẹrù ẹlẹ́rù ni wọ́n fi hàn. Wọ́n sì bá kókè inú ẹ̀ tí wọ́n ní kó máa bọ̀ tí ò lọ tó sọ fún wọn pé ẹrù tòun fọ́tò ẹrù tòun lélẹ̀. Irú ẹ̀ náà tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Wọlé Ṣóyínká ń tójú ẹ̀ rí èhó professor
ohun tójú ẹ̀ kàn àti kí ló sọ lórí ọ̀rọ̀ ìlú yìí. Mò ń bọ̀. When an individual is prevented from gaining entry into his own country through the lapses of others, then there is problem. A few months ago, when trying to get back into this country, I reached, through France, incidentally, I reached Charles de Gaulle Airport, had my boarding pass, and I was about to board the plane. At the very entrance to the plane, I was told I couldn't get on. I had my vaccination. I'd taken the 72-hour COVID test, and I was negative. But apparently there was one more. There was a new one called PCR. Is that correct? I don't even know these initials. Anyway, which the Nigerian government had begun to insist upon. Now, I was away from the country at the time. I didn't know this. I thought I was all geared up. I couldn't get on that plane. I had to go back to Paris. And the test, by then the offices had closed or whatever. Anyway, I spent 3 extra days in Paris before I could get back on. After taking the test and getting my result, 3 days. I did not complain. I didn't invite you to chat with you. I felt it's okay. That's my fault. I should have known. Maybe not, but I felt I should have known. But it's happened a second time, just about a week ago. This time I had my PCR, or whatever it's called, and of course I still remained vaccinated. And exactly the same thing happened to me. And of course, it did not happen to me alone. There were other Nigerians who passed the night at the airport. They couldn't leave the airport because they'd already passed immigration. But at the gate, they were also turned back. This time, it was not PCR or whatever it's called. It was that they had not gone to something called the Nigerian Travel Portal and obtained permit to travel. Well, again, it was my turn. I said, I've got everything. I've got PCR, etc. They said, no, there was one more item which the Nigerian government now required. Of course, others were again similarly affected. So I had to go back into Paris. And then I was directed where to go through this machine here and pay the necessary amount, and then permission will be generated from Nigeria so that I could travel back to my own country. All right. I rebooked. Following morning, I was back at Air France. At the hotel, we tried to get onto this portal. We could not. Following morning, 8 a.m., I started again with the hotel staff. Finally, at 10 o'clock, realizing that I might miss my flight again, I carried my bag from the airport hotel, went to Air France. I said, listen, I've got my ticket. I was given a new boarding pass yesterday. Since yesterday and this morning, I've been trying to get on this portal. I want to get on this flight. Together with Air France staff, between 10 a.m. and 2 something, we kept working. They brought their computers. Some changed my password here for me so that they could then try through their own whatever it was. Between 10 and 2 something, we did not. At one time, there were 6 members of Air France staff working on their own computers, working on this very computer, and trying, and my phone, of course, trying to get this permit to return to Nigeria. We succeeded
maybe around 12 or something, in the receipt of a payment from my credit card being acknowledged. In other words, we got that far. But it did not generate this permit to enter Nigeria, which has a barcode, a square barcode. If I find it, I'll show it to you. Now, the process itself is really remarkable. I don't believe for a moment that it was the Ministry of Health or the Director of the National Health, whatever it is, who created that questionnaire. I think it was it must be the Ministry of Internal Affairs. I invite you all to attempt to get on that portal and tell me what this has to do with COVID after the first couple of questions. What the majority of those questions has to do with COVID, I don't understand. I went through it again, some of the questions repeated. I'm telling you that at one stage, 6 Air France staff were working on various computers to generate this permit for which payment had been made. So I asked them, do you have any other flights going to other West African countries, neighboring countries preferably, which do not require this secret service kind of questionnaire, because that's what I consider it. And they said, oh, there's a flight leaving for Lomé at 4:30. I said, put me on it. I said, I'll go and join Igboho in Republic, wherever he is, and then maybe we'll come back into Nigeria together the same way as he got out, which is why I mentioned him at the very beginning. That was an option. Boarding began about maybe, I think, 20 minutes to 3. I told them, make sure you get me on that flight to Lomé. There was one to Lomé. Carried my bags, ready to go to Lomé. In the meantime, one of the supervisors had come from the office. She was in Mufti, not in something, and was working the phones like mad. And suddenly she broke into a sigh, a smile of relief, came running to where I was with my bags and said, I have good news, You've been given special permission to re-enter your country. I don't believe that I should require, or any Nigerian should require special permission to enter his or her own country. So nobody is saying don't take precautions, because the next thing they will say, well, the Shoyinka said they should let everybody in and anybody at any time anyhow. No, nobody is saying you shouldn't take the necessary precautions. Other nations do it, but I don't believe that other nationals are, not humiliated is the wrong word, no, I just obstructed the way we are. I understand that some other West African countries have similar regulations. You have to go to the portal, fill this, fill that. But if this thing is not 100% proof, why should we be punished? Because some people are technologically inefficient, and yet they're imposing these technological requirements on passengers. It's not a pleasant sight to see your fellow Nigerians lying on couches. They can't go in, they can't go out, they're trapped in limbo. I think that's wrong. And so whoever is responsible for these funds should proceed to design something easier for humanity to fulfill, and also to have backup situations. When technology breaks down, human intelligence should come to the rescue. There must be a means, for instance, for me to be able to pick up the phone myself and call a number, an emergency number, and say, here I am, I've filled the forms, this damn thing has not generated this pass that I need to enter my own country in addition to my passport. And so there's a plea to the Ministry of Health, which must be involved, I'm sure, in this forum, Internal Affairs, which I'm convinced must have participated in this forum, which I feel, if you don't believe me, please go online and see whether that looks
like a normal kind of health questionnaire to enable you to enter your own country. I don't think it should be necessary for me to go and land in Lomé and get on a motorcycle pillion again and find my way through my hunting paths from one country to the other. No, I think I should be able to fly like any other modern human being without asking for any special privileges. I could have terminated this marathon much earlier. I could have insisted, please get hold of this person, get hold of this. My name is this is my status in this country. I even have national honors, believe it or not. I could have done all of that, but I wanted them to go through the entire process, even for the second time, to find out just what the hell is going on and why one should be subjected to this kind of ordeal on earth. So it's a plea to all the ministries which are involved. Please let us go out through the front door and come back in through the front door as is befitting to all normal citizens. Stop treating Nigerians like criminals and illegal immigrants who end up sleeping on the couches out on the floor at airports. I like to begin by accepting everything. But when you go through this questionnaire, the thing you have to fill, on your computer, you just wonder what it's all about. Is it really about COVID prevention, or is it to gather information on Nigerians in a covert way, utilizing the COVID requirements? Because this strikes me. And incidentally, the Air France people, let me tell you, they found the entire questionnaire ludicrous and ponderous and unnecessarily complicated. In fact, she used one expression. He said, repeat the same question again and again. It's unnecessary. So I'm not saying an attempt was made to banish me, but I felt like I was serving a decree of banishment, at least for 24 or 48 hours. That's exactly how I felt. You have to carry your bag as you're about to enter the plane. You go all the way back, then you go through immigration again to be let into France. Fortunately, I had a Schengen visa. Many of the Nigerians there who were transiting from elsewhere did not have a Schengen. They couldn't go into France even if they wanted. So they were banished from their own country. Ladies and gentlemen, we're in a mess. This country is in a mess. It is disintegrating before our very eyes. The government is floundering. It's not merely that the government is devoid of a holistic solution. The problem really is that this government does not have a holistic grasp of the problems of the nation and the environment in which we live, and the time also in which we're living. After all, look at Sudan right now. It's in turmoil simply because some people got up one day and decided that an arrangement come into for the governance of that nation to be abrogated because they're carrying the guns. And of course, the people have responded in a marvelous way, in a united way. Doctors, workers, students, market people, and the last time the oil workers, they've all got up and said no. Part of the problem which we have in this nation, and which has plagued us, except for a few memorable times, is this ability to act in concert. From time to time, we have a section of the nation comes together and says, enough. We're human beings. We will not be treated like beasts, like NSARS, for instance. That's one such movement, which unfortunately ended up somewhat tragically, but it doesn't matter. It was a step in the right direction.
And what I'm trying to say to you that is this, that if we're still looking to this government for a solution, then I think we really are lost. We've got to find a way of piling up pressure to enable us to meet as equal beings across the entire nation for a national indaba involving the various professions, the various group interests, ethnic groups, any sector, productive sector of this nation should be encouraged to come together and really debate the future of this nation. Do you need a reliable agent to clear or forward your goods intact and with no delay? Then look no further. AY Deplot International Limited is the best bet. Clearing and forwarding is our business. We are a licensed freight forwarding company providing a wide range of services such as air and sea freight forwarding, imports and export, door-to-door services, tracking and delivery, international logistics and several other related services. Visit us today at our Port Harcourt office, number 8 Eastern Bypass, Obumna Bali, Port Harcourt, River State. Email aydepart@yahoo.com or delashi@yahoo.com. Lagos office 71 Payne Crescent, Apapa, Lagos, Nigeria. Telephone 0803-150-4595, 0808-700-4188 or 0809-782-9483. AY Deplot International Limited. In God we trust. AY Deplot Nigeria Limited, ẹnikẹ́ni tí ẹ bá ní àwọn ọjà tí ẹ fẹ́ gbé láti ibìkan sí ibìkan, tí ẹ sì ń wá iléeṣẹ́ wo ló fẹ́ bá yín clear ẹ sá pé AY Deplot Limited, wọ́n á bá yín gbé láti ibikíbi, ìbá ṣe látòkè òkun sílùú Nàìjíríà, ìbá sì ṣe láti ìlú Nàìjíríà sí ibikíbi lágbàáyé. Ẹ sá kàn sí wọn, nọ́mbà wọn lẹ rí yẹn, nípa wọn náà lẹ́gbọ́tọ̀ yẹn. Tó ká padà síbi tí a ti ń bọ̀, ń tójú Professor Wọlé Ṣóyínká, odidi Professor Wọlé Ṣóyínká ń tójú wọn rí fún ìrìn àjò tí wọ́n lọ gbẹ̀yìn àti tí wọ́n ti lọ tẹ́lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́ ń gbọ́ yìí fún ẹ̀yin arìnrìn àjò tó bá ti ṣẹlẹ̀ pé ẹ fẹ́ wọlé, ẹ ṣáà béèrè dáadáa kí làwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe síwájú kẹ́ tó wá sí Nàìjíríà. Tójú wọn rí lẹ́ ń gbọ́ yìí o, ẹ ṣáà jẹ́ àṣefaradà nígbò bá yá, ó tó bá dójú ṣúṣú fùrù ó máa là láìpẹ́ láì jìnà. Ara nǹkan tí mò ń sọ rèé pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Ṣódà ẹ wo àtọdún tí USA tí wọ́n ti kọ lẹ́tà sí Nàìjíríà lórí ọ̀rọ̀ Abba Kyari wípé kí wọ́n máa gbé bọ̀ lọ́dọ̀ àwọn torí pé ó ní ẹjọ́ jẹ́ òun àti Hush Puppy, ọ̀gbẹ́ni tí máa ń gbàyàn yẹn tó ń gbé Dubai, Hush Puppy. Òun ti wà lọ́gbà ẹ̀wọ̀n l'Amẹ́ríkà tipẹ́tipẹ́. Nígbà tí wọ́n túlé túkò, wọ́n rí wípé Abba Kyari ọ̀gá ọlọ́pàá jọ́sí, wọ́n rí pé òun náà wà nù wọn. Ṣùgbọ́n tó yà ní lẹ́nu ni pé àwọn Fúlàní bá fọwọ́ bò ó torí kó jọmọ Fúlàní. Wọ́n bá fọwọ́ bò ó torí jọmọ ìjọba. Lánàá òde yìí, òun náà ni ọ̀gá ọlọ́pàá pátápátá l'Àbújá wá kú jáde pé kò sí ní tó jọ o wípé àwọn gbé Abba Kyari lọ sí Amẹ́ríkà. Ó tẹ́ bá ṣe tẹ́ wá máa ṣe ní kẹ́ẹ̀ṣe. Ó ní kò sí lákọọ́lẹ̀ kankan lẹ́tà tí wọ́n fi gbé Abba Kyari wá sí Amẹ́ríkà. Ẹgbọ́n tọ́gá ọlọ́pàá sọ o, kí n tó wá sọ tí mo fẹ́ sọ lé lórí. Ó yá. Mr. Abba Kyari, who was named as an alleged conspirator in the fraudulent deal against socialite Mr. Ramon Abbas, also known as Hush Puppy, the Inspector General asserts that there has been no extradition request. But I have read it from the social media that there was an extradition request. I have not seen it, I've not heard it formally. We've just received the legal advice from the Office of the Attorney General, and we are working on what to do next.
tó Yorùbá ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Ẹgbọ́n tọ́gà ọlọ́pàá sọ wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn rábà wọ́n ṣe bọ̀ látọ̀dún tó kọjá nìyí. Kò séèyàn wọn ò mú lọ o, wọn ò mú Abba Kyari lọ, kò lọ Amẹ́ríkà kankan. Ramon Abbas tó jẹ́ Yorùbá hush puppy òun wà ńbẹ̀, wọ́n ti mú òun sọ́hùn. Ọmọ tí wọ́n sọ pé wọ́n jọ ní kódà yẹn òun gan fẹnu ara ẹ̀ sọ pé owó kan tó sẹ́ndì sóhun àwọn fẹ́ ra aṣọ ẹbí aṣọ kan lórí lọ́rùn ẹnìkan ó wá lóhun láìkí aṣọ yìí ó wá sẹ́ndì ẹ̀ sóhun. Ìwọ ó sí crime tó ń bá criminal ní àjọṣepọ̀. Wọ́n wá túlé kan àwọn Fúlàní ń fọwọ́ bò, ìjọba náà ti ń fọwọ́ bò. Àwa Yorùbá dẹ̀ ti ọmọ tiwa síjẹ ẹkùn. Ó wù mí kí àáfàá tó sọ̀rọ̀ yẹn ó wù mí kó wo àwọn fídíòs tí mò ń ṣó yìí, kóhun náà rí ìyàtọ̀ nínú Yorùbá àti North. Àwọn Northerners gbọ́n, wọ́n mọra wọn bò nídìí, wọ́n mọra wọn fi ọwọ́ bò, wọ́n mọra wọn gbé lọ́wọ́ sókè. Ṣùgbọ́n àwa ká máa takò ara wa la fẹ́, ká máa takò ara wa la fẹ́. Ó rèé o, n tó ṣẹlẹ̀ lẹ́rí. Ẹ wo bí wọ́n máa ṣe ọ̀rọ̀ ẹ̀mí tí mọ̀ wọ́n máa ṣọ̀rọ̀ Abba Kyari yẹn rábà wọ́n dẹ̀ parí ẹ̀ láàrin ara wọn. Bó jẹ́ Yorùbá ni wọ́n àti ẹ̀tí rà síbí àwọn ẹnìkan la rí tó ń takò Ìgbòho tó mú wọn lọ́bẹ̀ tínú ẹ̀ tó ń dùn yìí. Ṣé òun wà lẹ́ni àkọ́kọ́ ni? Àmọ́ àwọn tó ti jáde tán ti sọ̀rọ̀ pé inú àwọn dùn sí wọ́n ṣe mú bọ́yé ṣe kinní kan tó dẹ̀ jẹ́ Yorùbá. Fúlàní ni tí wọ́n délẹ̀ yìí o ni wọ́n fọwọ́ bora wọn yìí. Ẹ̀yin ẹ máa titi yín síta káwọn máa fọwọ́ bo tí wọn. Tó Ọlọ́run á yọ́nú sí wa o, Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ wo inú mi ò tiẹ̀ dùn, inú mi bàjẹ́ gan pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí àti àwọn nǹkan tí mò ń rí yìí, torí kò yé mi Yorùbá. Ó ga o, mò ń bọ̀ ọjà polówó. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of Schools is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. admin@calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. Ọlọ́run á ṣàánú wa o. Inú mi ò dùn, mi gbọ́dọ̀ parọ́ torí gbogbo nǹkan tí mò ń rí yìí àfi kí Yorùbá jáde ká takò ara wa, ká sọ̀rọ̀ síra wa la fẹ́. Àfi kẹ́yìn kan sọ̀rọ̀ sí wa ká máa ṣépè. Nígbà tí Yorùbá tí inú ẹ̀dùn tó tún fi confidence sọ wípé àwọn lọ́bẹ̀ ìbò fọ́nbù ni lẹ́nu Yorùbá, Ọlọ́run á ṣe dáadáa fún wa. In fact, arákùnrin kan lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú yìí, òun náà sọ kódà ó tiẹ̀ lọ bí mítì tí wọ́n ṣe, ó gbèjà Yorùbá tó dìkọ́ irú àwọn ọmọ Yorùbá tá à ń sọ rèé. Irú àwọn Yorùbá tá à ń sọ ní ẹgbọ́n tí máa yẹn sọ ní pápápá. Let me tell you one thing, it's in the Bible. Solomon's kingdom was what? Divided, was torn into pieces. Nigerian government is torn into pieces. That is a fact. Biafra will go, Yoruba nation will go. I'm rooting for Yoruba nation. So if we say I'm a future leader of Yoruba nation, I claim it. I'll forget it. That's a fact. Let me tell you one thing, before you guys were born, that are even older than me, you will be prophesying good things for Nigeria.
You've been saying Nigeria will be better. That's number one. Number two, before you guys were born, that are older than me, they've been telling you that you are the leaders of what? Of tomorrow. People, Pastor Shola, you are older than me now. And they told you that you are the leaders of tomorrow. Leaders of tomorrow now, they are even great-grandparents right now. Leaders of tomorrow, they are great-grandparents. So why? You see, it's a common sense. Don't waste your time speaking faith. Speak faith into your own life, personally. The only achievement in Nigeria right now, hello, everybody. The only achievement in Nigeria is individually based. In Nigeria, you are your own president. When you build your own house, you have your own borehole. Ordinary borehole, the government cannot even provide. You are your own president of your own house in Nigeria. You do your own borehole, you bring your own light, you do everything by yourself. Do you know right now, is it back in the day when you guys are growing up, you used to enjoy road trip. Right now, can you tell me you can enjoy road trip? Even within your state region, not even tribal region, your state region. And from Akure, I cannot drive 20 minutes drive to Ondo town. Because I'll be thinking that Fulani people, not Fulani people, the bandits will appear. Whenever I'm going to Nigeria right now, I'm going to take a flight from Lagos to Akure. Now, why? Because Akure has airport. What about people from Ondo? They don't have airport. What about people from Indo? They don't have airport. What about Ekiti State? Ekiti State don't even have airport. What about that? Your own region, no security, and you are speaking faith to Nigeria? Nigeria is gone. God will help you. The only way God will help you is referendum. Yoruba nation, Biafra, Arewa, let everybody go on his own. Ṣẹ́gbọ́n ọmọkùnrin yẹn, ṣẹ́gbọ́n tó wí, kò kúkú parọ́. Gbogbo tó sọ yẹn pátá bó ṣe rí Nàìjíríà nìyẹn. Fúnra wa là ó bá kọ́lé tán, ó di kó máa wówó bọ́ọ̀wù 500,000, 700,000 tó máa gbẹ́ fúnra ẹ̀. Bó bá lo táàpù omi ẹ̀rọ gọ́fmẹ̀ntì, táwa gbogbo ẹ̀rọ wà lé wa, bọ́ọ̀wù la fi ń pàwà ẹ̀. Bọ́ọ̀wù ló yọ́nú ẹ̀. Ẹlòmí ò tiẹ̀ wulẹ̀ ta sí ẹ̀rọ gọ́fmẹ̀ntì kọ́sọ́ ti rí pé kò ṣiṣẹ́. Iná ń kọ́, bó bá ti kọ́lé tán tètè lọ ra jẹnẹrétọ̀ sílẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, ẹnìkan sọ́jọ́ kan pé tí Nàìjíríà sì bá kú, tá a bá dọ̀rùn tọ́ lọ ń bá ń pèpè, ó lọ́lọ́ jẹ́ kí Nàìjíríà sì gbọ́. Wọ́n ní kí ló dé? Ó nítorí ariwo jẹnẹrétọ̀ ni. Ó láriwo jẹnẹrétọ̀ ò lè jẹ́ kán gbọ́. Tó fẹ́ tó parọ́. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, ṣé jẹ́ bẹ́ẹ̀ ṣe tọ́ jẹnẹrétọ̀ lọ́hùn nìyẹn? Àwọn olórí wá dẹ̀ lọ́bẹ̀. Wọ́n ń rí pé 24 hours táwọn bá lò ń bẹ́ iná kìí ṣẹ́jú. Wọ́n ò dẹ̀ tijú. Bá a ṣe sanwó nọ́mbẹ̀ làwọn náà sanwó náà lóyìnbó. Tí wọ́n kàn lè pọ̀ ju tiwa lọ. Bọ́ bá ní káwa náà máa sanwó ẹ̀, a lè san. Àmọ́ iná tá a fẹ́ lò dà. Àwọn tí wọ́n ń sọ nǹkan sán lóyìnbó ń rí náà lò 24/7. Láì lo náà wáyé náà, wọ́n á tún gbé bíìlì. Láì lo náà o, wọ́n á tún gbé bíìlì 12,000, 15,000 lóṣù kan wá gbé wá fún ẹ. Iná tó lò. Ẹ wo, ọ̀pọ̀ ọ̀rọ̀ kábọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹjẹ́ á máa lọlé. Ìta sọ yìí kọ́ lọ má sọ, kó bá ṣe lásọ mọ́. Kọ́ lọ jẹ́ àtúnsọ míì. Ibi tí Yorùbá bára wọn lẹ rí yìí o. Ibi tá bára wa ó lẹ rí yìí àfi kọ́ lọ ń ṣàánú wa. Oríṣiríṣi yàmá ni mo ti gbọ́, ni mo ti rí ó tẹ̀ máa ń yà mí lẹ́nu pé irú ìran wo leléyìí? Irú ìran wo leléyìí? Elédùmarè ọba òkè kó ṣàánú wa o, kó jẹ́ kọjú ayọ̀ wa tètè dé ilẹ̀ Yorùbá. Lánàá, arábìnrin tí mọ́tò pa ọkọ ẹ̀, mo sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo ibi tá a báṣẹ́ dé, gbogbo yín náà dẹ̀ rí. A ti lọ fún ní àwọn owó tá a gbà. Èyí tó kù, a fẹ́ fi gba ṣọ́ọ̀pù fún. As soon as tó bá ti pè mí, a máa lọ gba ṣọ́ọ̀pù yẹn fún lágbára Ọlọ́run. Tówó yẹn ò bá ká, àwòwò kún, a fi gba ṣọ́ọ̀pù yẹn. Ó tiẹ̀ wá kéré tán ká sanwó ọdún 2 ilẹ̀.
ẹlẹ́ẹ̀kejì wá ni pé à ń rèsò owó fún báwọn èèyàn ti respond. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí ó kéré tán àti máa rí tó bí 150,000 sí. a nídi generator a dẹ̀ nídi deep freezer fún ọmọbìnrin yẹn. Àwọn basic things méjì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí mi wà rántí fi kún ó ní pé lẹ́yìn tá a bá ra gel tá a ra deep freezer mineral kan ló ṣáà máa kó sínú ẹ̀. Àwọn ọjà korosobo tó ń ta sweet ta ṣùgbọ́n ta kankan yẹn náà kò burú tá a bá fún níbi 100,000 tá a bá fi rajà sínú báyẹn sí 600,000 mo sọ pé a ní ìdìtẹ́lẹ̀ fún deep freezer àti generator. Ṣùgbọ́n àwọn owó tá a máa bá fi rajà sí ṣọ́ọ̀bù náà bóyá ká níyẹn 200. Àwọn èèyàn dẹ̀ kódà obìnrin kan dìde ẹnìkan mi monítọ̀hún but ó dídí sẹ́ẹ̀dì 100,000 sí wa ni mo fi sọ pé owó tá a ti gbà lẹ́nu àná sẹ́ni ó ti wọ́n 150,000. Ìjẹta ni mo ṣe fídíò yẹn tí mo sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń dá náà láṣẹ máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ìjọ tá bá dẹ̀ lọ fún láwọn nǹkan yìí gbogbo ẹ̀ náà á tún rí kọ́dọ̀ ẹ̀ tí gbogbo yín náà ó rí. Ní orúkọ NGO tí Bàbá Gbàgede mọ̀ dá sílẹ̀ Universal Empowerment Fund náà la fi gba owó yìí. Lórúkọ ẹ̀ náà la sì fi rà á. A sì fi ṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ayé la fi ń jẹ́ níbẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Àkáǹtì tá a lò láti fi ìsanwó yẹn sí ó lẹ̀ ń wò níwájú yẹn ó ní ẹ̀yin wò níwájú tí wọ́n bá wa kọ. Àkáǹtì yẹn orúkọ tó máa wà ńbẹ̀ Universal Empowerment Fund ó ní orúkọ tó máa wà ńbẹ̀. First Bank sì ní àkáǹtì yẹn First Bank. Account number yẹn ó lẹ̀ ń wò lójú ìwòran yìí. Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá dá sí ní agbára Ọlọ́run ayé ò ní torí wa rèsì owó ní àìdá ní tọrọ jà ní tọrọ bára o. Gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ bá wa dá sí kórè kò délé. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà tẹ́ bá wa dá sí ibi tó re yín dé yìí kò ní takú síbẹ̀ o lágbára Ọlọ́run. Àwa náà ta dẹ̀ ń dààmú lórí ẹ̀ lọ́tùn lósì ikú tó yá Ọlọ́run ò ní fi pa wá. Ẹ̀mí tiwa náà àgùn irú aburú bẹ́ẹ̀ kò wà ní ṣẹlẹ̀ sáwà. Ọ̀dọ̀ tiwọn náà Ọlọ́run á bá fi mọ̀ bẹ́ẹ̀. Ọmọ tó nítọ̀hún wá fi sílẹ̀ ọmọ tí Mr. Abbey fi sílẹ̀ Ọlọ́run bá wa wo ọmọ náà Maria ló jẹ́. Ọlọ́run á bá wò á dàgbà á dògbò. Òun náà lè san ẹlòmíì náà lẹ́san rú ẹ̀. Òun náà lè san ẹlòmíì náà lẹ́san òun náà lè ṣe dáadáa fún àwọn èèyàn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ tòní gbogbo yín náà ní àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tó jẹ́ ká pàdé ní ọ̀la ní agbára Ọlọ́run. Èmi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta Bàbá Gbàgede mọ̀. Èmi náà ni mò ń fẹ́ àsìkò yìí sọ fún wa pé láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ńbẹ̀ má gbé kúò ńbẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160
BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ kùtà. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.